Mọ̀lánà Sheikh Adam àfáwọn onímọ̀ ni wá torí ìmọ̀ ní òjé sí Adam ọ̀tá lónìí abáwa Sheikh Suleiman ẹjọ́ tó sọ kíní kan tí yóò tún ní yé wọn tí yóò tún dàrú mẹ́rin mi lọ́wọ́ yẹn tó sọ kan Mọ̀lánà Sheikh Adam bàbá yẹn ò kú ó dẹ̀ tó ń kọ́ àwọn èèyàn kéwù dì sí bọ́ba takò yẹn náà màá tún mú ẹ̀rí ẹ̀ wá èyí wọn náà tún láti là pé Sheikh Adam sì ń tún kọ́ àwọn èèyàn kéwù dì sí wọ́n sì wọ kíláàsì ẹ̀sùn bàbá Mọ̀lánà Sheikh Adam tó ń ṣe kéde wọ́n tún bá àwọn èèyàn kéwù dì sí. Tálọ́ wa tọrọ bẹ́ẹ̀ òun ló túmọ̀ pé Sheikh Adam òkú o wàbá náà òkú rárá torí wípé kéwú tí alààyè ò lè rí kọ́yàn Sheikh Adam tó ń kọ́yàn number one ẹlẹ́ẹ̀kejì Mọ̀lánà Sheikh Adam òkú bí wọ́n ti ń gba àwọn èèyàn lẹ̀ tọ́lọ̀ ń tọ́wọ́ wọ́n gba àwọn èèyàn lẹ̀ ń gba àwọn ń bẹ láyé wọ́n tún ń ṣiṣẹ́ yẹn dì sí gbogbo sẹ́tí Sheikh Adam ń ṣe ń gbà tó ń bẹ láyé kọ́lá bàbá tó ń kọ síra dì sí. ọgbọ bí baba ń kọ tírà dèjé bí ọkọ tírà dèjé ẹni bá wo gbogbo tírà Sheikh Adam Yahaya tẹ ẹ bá wo kálámù wọn ẹ tírèsì ẹ dáadáa ẹ bá kálámù Sheikh Adam bẹ. Ọlọ́run ti ṣe báwọn ẹni Ọlọ́run náà tí wọ́n bá ń mọ̀ pẹ̀lú Ọlọ́run yóò wá yí àwọn lọ́tọ̀ọ̀tọ̀ sára ọ̀kọ̀ọ̀kan nínú àwọn ọmọ. àdúrà tí Sheikh Adam Namaji tó ṣe fún Mọ̀lánà Sheikh Adam àdúrà yẹn ló gbà. Kila dua náà nígbà tí Adama ń bẹ lọ́dọ̀ Sheikh Adam Namaji tí wọ́n ṣe tírà kan wọ́n wá gbé fún Sheikh Adam Namaji pé kí wọ́n bá wọn kọ̀ọ̀rọ̀sà tírà náà kí wọ́n yẹ̀ wò wọ́n wá kọ̀ọ̀rọ̀sà rẹ̀ wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe tẹkirúsì yẹn ń sọ̀rọ̀ Sheikh Adam bọ̀ ń sọ̀rọ̀ sí wọ́n wá ṣe àdúrà méjì tí wọ́n gbà. Èsì fún wọn ní ẹ̀xámpù ẹ̀yọ kọ̀ọ̀kan tó fi mà èkó lẹ̀ ẹ̀xámpù tó fi mà kọ́ gbà. Àkọ́kọ́ àdúrà tí Sheikh Adam Namaji ọmọ Haúsá ni òun ni Sheikh Adam pàdé lẹ́kọ̀ọ́ yìí òun ló ju Mọ̀lánà Sheikh Adam ọ̀dọ́ wọn Sheikh Adam ti ṣàgbákò oríire mímà bẹ́ẹ̀ wọ́n ti jáàmù ẹ̀ kó yìí táwọn àwọn àfẹ́sẹ̀ fún wọn àti Sheikh Adam àfa Umaru Àgbáyé Adam Namaji lọ́wọ́ ju wọn sínú báárù mímà gbogbo èyí tó ń gbé bọ̀ wá ń kó lọ́wọ́ náà ẹ yà wọ́n wọnú odò rẹ̀ gan etí odò etí bèbè lọ́wọ́ àtẹ́lẹ̀ yẹ wájú ọ sínú rẹ̀ tẹ́lẹ̀ kan kàn wọ́n lè bá wọn ma ẹ̀sùn ẹni ọba Sheikh Adam ti sin bí mímà ń gbọ́ wá yíyá ni wọ́n kọ́ tẹkínísù náà lọ́wọ́ ọwọ́ sàdúrà méjì ọwọ́ ní kazzara Allahu min amsali Adam wa adama Allahu ọwọ́ ní kazzara Allahu min amsalihi wa adama Allahu ayyama Adam kazzara Allahu min amsalihi oni Adama yìí ọlọ́mọsí lọ́kàn di àwọn irú rẹ̀ ọ̀pọ̀ ọ̀gbọ́ àwọn irú rẹ̀ di wọ́n pọ̀ wa adama Allahu ayyama Adam ọlọ́run wá jẹ́ kí àyàmù rẹ̀ ọjọ́ rẹ̀ ọlọ́run di ogun àdúrà kọjọ́ rẹ̀ ogun kọ́ máa lọ bẹ́ẹ̀ kọ́ máa lọ gbére kọjọ́ Sheikh Adam máa lọ gbére àdúrà àwọn ọlọ́gbà àsìkò tó yẹ kí Màwùlánà padà sọ́dọ̀ Ọlọ́run àsìkò ní kí wọ́n padà ọyẹ́ àwọn púpọ̀ gbogbo tó kù tó yẹ kí bàbá náà ṣe bàbá náà ń ṣe ń gbọ́ ọ̀rọ̀ náà. ẹ̀xámpù ẹ̀yọ kan nípa ti ìmọ̀ ẹnìkan á máa bẹ lóṣogbo ń bẹ̀ ní mo ti sọ̀rọ̀ ẹ̀ rí kò kéwú lọ́dọ̀ Sheikh Adam mo lè fún ọ ní èèyàn mẹ́fà bẹ́ẹ̀ àmájẹ́ fún ọ lẹ́yìn ọ̀kan kò kéwú lọ́dọ̀ Sheikh Adam kò kéwú Markaz àmúfi gbogbo ọjọ́ ayé rẹ̀ fún Markaz fún Sheikh Adam ó sì láìkí bàbá wa Mudiru yìí ọ̀rọ̀ sọ fún mi ń jọ́kan wípé ẹ̀ máa ń tójú wọn fẹ́ràn Sheikh Adam ó ní kọ́dọ̀ àwọn èèyàn ọmọkùnrin wòye sí Markaz ó nítorí wípé ibi tó wọn ti ń ké òun ń ké lóòótọ́ àmọ́ ń jọ́ tí mímọ̀ yìí ó sì fóun Ọlọ́run sùn lójú oorun iná ní Sheikh Adam dé torí gbogbo ń tó ń ká òye o ó ní Mọ̀lánà Sheikh Adam wá dé
ọwọ́ ajé òun pẹ́ wípé wọ́n ń sùn ni àwọn tíra tó wọn fẹ́ kéda kó jáde kí n kọ́ kí kò sí ọlọ́run. قد شرف الله أهل العلم وفتخروا بأنهم أمناء الله في الأمم بأنهم أمناء الله في الأمم. àwọn tíra náà dà ó wọn wá kó àwọn tíra wọn jáde bàbá wa kó ohun gbogbo tíra rẹ lójú oorun tí Ádámù wọn lè kéè tó ó kéwú lónìí tí ó yọ bàbá tó ń lè kó mi wá ó tó kó mi wá tí Ádámù tó gbà fóun ó ní gbogbo tíra tí bàbá gbà fóun gbà tó ń jí ó ní gbogbo òun mà. قد شرف الله أهل العلم ń bẹ láyé o kọ́dà kì í sàgbàlagbà kì í sàgbàlagbà o. بأنهم أمناء الله في الأمم بأنهم أمناء الله في الأمم. lójú ọ̀nà tí mímà wípé bàbá ń kọ́ yàn ń kéwú lẹ́yìn ìgbà wọn lọ tán èyí ń lọ bẹ́ẹ̀ kí n kàn sáré fún ọlọ́kan sí bàbá mudir níjọ́ kan nù Ramadan kan bàbá ń sọ àwọn ọ̀rọ̀ kan àwọn nǹkan wá ń ta kù wọn bàbá ń sọ ńjọ́ náà bàbá àmàgbà tó gbé wọn kìnnì òun gbé wọn lẹ́ẹ̀kan náà bàbá wa ní èmi ní sọ̀rọ̀ tẹ̀ ń takò mi bọ́bá tiẹ̀ wá fẹ́ ha ti ìfẹ́ rántí má tí bàbá mi ọ̀wá ní jáde kọ́ sọ fún mi ni. Masha Allah. ibi tẹ́ ti mọ̀ ní pé bàbá wa máa yọ sí bàbá mudiru ntọ́ba tó kù yóò tó fi hàn yóò tún sọ fún pé báyìí ni o tún rí báyìí ló tún rí àkọ́kọ́ tẹ́ fi mọ̀ wípé Sheikh Adamu sì ń lo àjíàmù rẹ̀ lọ bàbá yẹn ò kúnnù. ẹlẹ́ẹ̀kejì lójú ọ̀nà ti wìláyà ojú ọ̀nà ti mímọ́ nìyẹn ọwọ́ kọ ojú ọ̀nà ti wìláyà bàbá ò tún wá kú. bàbá àgbàdá ń bọ̀rọ̀ nu ọlọmọsá bá wa sàlékún àlàbí àràkọ sàlékún ẹ méjì gbogbo wa bàbá àmọkádàmù àgbà gbogbo rọrin bàbá náà máa ń sọ ní gbogbo àfàlát lọ́pọ̀lọpọ̀ gbà gbígbéǹgbà tí Ọlọ́run ní kí ọrẹ àwọn láàrin náà dé tọ́lágbára tí gbogbo nǹkan tí wọ́n ṣe tí gbogbo ẹ̀ ń já sí pàbó táwọn èèyàn ti ń túfọ̀ wípé bàbá àmọkádàmù àgbà ti kú jọ náà wọ́n ti túfọ̀ wọ́n kálukú ti ń túfọ̀ wípé tọ́ bàbá adámbọ̀rọ̀ ló ti kú o wọ́n ní gbà náà wọ́n lẹ́ni táwọn wá rí ni Mawlana Sheikh Adam wọ́n ní báwọn ti rí Sheikh Adam wọ́n ní Sheikh Adam wọn sọ fáwọn pé Suleiman wọ́n ti wí njọ́ náà nù kọ́lọ́ nbẹ̀rẹ̀ jìnnì mí ti ń dábọ̀ wọn wọ́n ní Suleiman èsè ọlọ́wọ́ àti ni wọ́n ní ọ̀rẹ́ òun ni òun òdìdé ni ọ̀rẹ́ ọ̀bọ̀ òun òdìdé táwọn èèyàn sì fẹ́ gbọ́ wá sí ẹ̀ ńdókù tó jẹ́ láyé pọ̀ ọwọ́ sùn kalẹ̀ ọ̀yà ń dé bàtẹ́rẹ́ bá wọn ń délé kan náà dídìde tí bàbá náà dìde jòkólẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n tají láti jọ́nà àláfíà ti dé bàbá náà bàbá wa sọ wípé ńgbà sí Ádámù lọ́fọ̀ àwọn dìde pé ǹdẹ́ aláfíà ọmọ dára rẹ nítorí ọmọ àlejò sí Ọlọ́run láti gbà náà àláfíà wọn wá ń bẹ lára wọn látọdún náà dì sí àmúdi òde lẹ̀ mọ́ ọ̀kan mọ́ ẹlẹ́ẹ̀kejì yẹn tó fún ọlọ́kan nílọrin náà tó fi ma kí ma Sheikh Adamu tó fi ma pé Sheikh Adamu iṣẹ́ tí wọ́n ń ṣe kún wọ́n tó kú bàbá yẹn ń ṣiṣẹ́ yẹn dì sí òun ló jẹ́ àmà pé wọn ò kú ẹ wá sọ olówó kan àbí ọlọ́lá kan àbónépò kan tó kú tí wọ́n ń dá sọ̀rọ̀ tí ń lọ láyé má wọn lánàá Sheikh Adamu sì ń dá sí i. bàbá wa ìmáàmù àgbà nílọrin bọ́lọ̀mọ́tò àjẹ́ àríwá pẹ́ irú ẹ̀ tó wá ṣẹlẹ̀ sáwọn náà tí bàbá alámbọ̀rọ̀ ọ̀run tó bá fi pọ́n sí Ádámù lé ni tí wọ́n wò pé wọ́n kàn fi pọ́n wọn lé ni bàbá wa ìmáàmù àgbà sì fún máa mú lọ́rin bàbá náà wá sọ fún wa ńjọ́ tá a lọ lè bá wọn ńjọ́ tí wọ́n ṣe 40 years anniversary ńjọ́ ni wọ́n wá ń sọ̀rọ̀ Sheikh Adamu fún wa bàbá náà wá ní ipò tí Sheikh Adamu wà láyé nínú àyà wọn wọ́n ní Sheikh Adamu ò ní rú lọ́kàn àwọn wọ́n sọ bí bàbá ṣe máa ń ṣe fáwọn gbà wọn ń bẹ láyé wọ́n ní gbogbo táwọn ò fi lo ayé àwọn tán oore àwọn táwọn ò fi lo ayé tán àtẹ̀yí táwọn ń lò lọ́wọ́ yìí wọ́n ní Sheikh Adamu di gbogbo ẹ̀ ó sì fẹ́ fún bàbá wa Gazali nsàlẹ̀ kòtò Sheikh Adamu sì gbé fún wa ó sì ní kọ́ wa gbé fáwọn pé ẹnu gbé fún ìmáàmù ẹni gbogbo ohun tí ó fi lo ayé rẹ̀ tí ì tán lóore òun mo gbé fún yìí. wọ́n nígbà Sheikh Adamu wa kú tán àwọn àròkọ ti tán nù èyí tó wá rẹ̀ wọ́n lọ ní nǹkan bí ọdún mẹ́ta àbí mẹ́rin nísìnyí yóò jọ ọdún mẹ́rin lọ yìí nígbà tá a rẹ̀ náà wá dojú ẹ̀ àwọn èèyàn ti tú fún àwọn náà wọ́n tún fọ bàbá wa ìmáàmù àgbà ńlọrin náà
nígbà wọn tún fọ wọn gbogbo wa yìí nàlá ń dé pé nǹkan dé adó máa wí pé kò tí ì yá nígbà wọn adójú ẹ ọ̀kan nú àwọn tó jẹ́ azọ́rù bàbá àbáwa Sheikh Yusuf ọlọ́pọ̀ ẹ̀wà ní pàkàtà ẹ lọ lè béèrè lọ́wọ́ wọn eléyìí tẹ̀ ń wí. bàbá náà lọ́wọ́ lálá ọwọ́ arímọ̀ lánà orí àfa àgbàǹsàkámà àfa àgbàǹsàkámà tó kọ́ bàbá wa ìmáàmù àgbàǹkéwú orí wọn ó sì rí Shehu Miskin ológun mazọ́ nílọrin Shehu Miskinu àgbà orí wọn táwọn kẹ́ ń pè bàbá Tinubu kẹ́ ń pè wọn orí wọn kọ́dà àwọn méjì ọwọ́ arímọ̀ lánà Sheikh Adam ọlọ́run rí bàbá wa ìmáàmù àgbà tí bàbá sùn lẹ̀ báyìí tí wọ́n lè dìde wọ́n fẹ́ kẹ́ mẹ́ni tí wọ́n ń pè ní Sheikh Adam ẹni tí ọba máa kó lè mà èyí tí ń wí náà yóò tún takò òun náà gbogbo nǹkan ní máa takò ó tún lè takò yìí wọn ọba ní Mawlana Sheikh Adam ìwọ̀n ń sọ fún bàbá wa ní Sakama wípé bàbá wa ń kúkà wa ń sọ pé ìmáàmù Ìlọrin kọ́ yìí ni bàbá ń Sakama ní bẹ́ẹ̀ ni ọ̀dà èwo ló ṣe ọlẹ̀ rí pé ọ̀rẹ́ nù iná ló fi sùn lẹ̀ tí ó dìde ni ẹ jòkó bá wọn dàkún. Mawlana Sheikh Adam wa ń sọ fún wọn pé ntí mo torí ẹ̀ pè yín wá nù ẹni tí mo torí ẹ̀ pè yín wáyà yìí njẹ́ pé Sheikh Adam lọ pé bàbá wa Miskin òun ló sì pé bàbá àgbà ní Sakama òun lọ́pàá àwọn méjì wá pé ẹ máa bọ̀ wá wọn ni torí ìmáàmù náà mo fi torí ẹ̀ pè yín wá. wọn ni kí lára ṣe fún báyìí bàbá Miskin wa ni ẹ bá jẹ́ àṣì nǹkan báyìí fún kò fi gbádùn. bàbá Sakama ni ọ̀dà àmọ́ ẹ jẹ́ àṣì léyìí wọn nígbà méjì wíbẹ̀ tán Sheikh Adam wa ni ẹ̀yin méjì náà wà lójú ọ̀nà lóòótọ́ àmẹ́lẹ̀ ilẹ̀ bá jẹ́ àṣẹ fún òun ni ó mú dáadáa ọ̀gbọ́ òun ni ó rìn dáadáa ni ó mú ìgbà táwọn bàbá yìí yanjú ẹ̀ lọ́wọ́ alikiyama wọn ti yanjú sẹ́ wọ́n yanjú ẹ̀ lọ́wọ́ àwọn kan sì ń ṣiṣẹ́ bóun ni máa mú òun ṣe ní ìdìde tí Adamu wa ní eléyìí ni ẹ̀hàn báyìí ẹ̀sà báyìí ẹ̀pẹ́ báyìí wọ́n á fún wọn ní kàlínà bàbá tí ó lálàá wá jí gbogbo tí Sheikh Adam wa sọ wípé kí wọ́n sà bàbá yìí ní gbogbo ẹ̀ wá ń bẹ lérí wọn bí ìgbà téèyàn tọ̀ nǹkan pamọ́ síbẹ̀ wọn wá gbàgbé ẹyọ kan wọn wá dìde wọn sọ fún bàbá wa ìmáàmù wa ń sọ wípé nítorí ẹni wọn níbẹ̀ ọ̀yà káwọn máa kí wú ọmọ lọ lè ṣe é sí. bí wọ́n ti ń ṣe kiri náà bọ́ọ̀lù ẹ̀kan náà tí wọ́n ń parí ẹ̀ bẹ́ẹ̀ ni bàbá wa ìmáàmù dìde. ọdún ṣàrà fáwọn àlàyé ilé wọn mú tàkàrú bí ẹ̀ẹ́dẹ́gbọ̀n bẹ̀rẹ̀. sọ̀rọ̀ lọ́wọ́ ẹnìkan sọ nísìnyí ń kọ́mẹ́ntì ẹ̀ ó ní Sheikh Sanusi Sheikh Yunus Sanusi bàbá Rawudo ẹni yìí ní sọ́dọ̀ ẹ̀ nísìnyí tí a mọ bàbá Rawudo náà ó ní Sheikh Yunus Sanusi bàbá Rawudo ó ní bàbá náà ń bẹ láyé àbí bàbá náà ń bẹ láyé ó ní bàbá òun sì sọ fún òun láyìípẹ́ yìí wípé dì sí Sheikh Adamu sì ń wá ń kó àwọn ń kéwú. ọdún sọ̀rọ̀ fáwọn àlàlẹ́ ní wà bùtàkàrú. Mawlana Sheikh Adam بأنهم ẹwà pẹ́lẹ́ àti ìtọ́lọ̀ ń ṣe fáwọn mímọ́ òun ló ń fà á tó fi já sí wípé gbogbo ìlíàmù téèyàn bá lò láyé ọ̀kan mo tún sọ ni bá mẹ́yọ̀ kan àwọn lọ́wọ́ ó tún takò mí béèyàn bá lo gbogbo ìlíàmù tó bá wù ọ́ bá lò láyé tó bá ń sà ni àbọ̀ wọn hàn ní gbogbo ojúgbọ́nà tó bá yẹ pé ìlíàmù ti mímọ́ ni tó o bá ti pàdé Sheikh Adam kò ní ṣiṣẹ́. káfí ṣe bìrì ní mi. kò ní ṣiṣẹ́. kàyí ṣe ayé bí abàdá. kò ní fò ìyàwó rẹ̀ lè fò. mọ́tà wà lórí ibi àyà. kò ní gbéra àbí kò rí Sheikh Adam torí Sheikh Adam lọ́wọ́ lójú ọ̀nà mímà èso tó o bá sa oògùn owó tó o bá sa nákàlí owó o lè bá àfa mi pàdé
ọgbọ́ àmọ́ tó bá yẹ kó ju ọ̀nà mímọ́ yìí ni Sheikh Adamu lọ́ba ń bẹ̀ àwa wa ń bẹ nù ọmọ Adama ẹ̀yin náà ń bẹ nù ọmọ Adama eléyìí náà tó lórí fún wa.